Ènìyàn nígbà kó mọ mọ gbà bí o. Ènìyàn nígbà rere kó mọ mọ gbà ibi. Ènìyàn nígbà rere kó mọ mọ gbà bí o. Ènìyàn nígbà rere kó mọ mọ gbà ibi. Tó bá mú rè wá, a dúpẹ́. Tó bá ṣe ibi, mọ̀mọ̀ ya bára mọ́ rè jẹ. Torí pé ohun tí òye ènìyàn, òye àṣẹ̀dá tó dá wà sáyé. Ènìyàn nígbà rere o, kó mọ̀ mọ̀ gbá ibi. Èmi làlàyé ọ̀sìngà tá a yé ń fẹ́. Lẹ́gẹ̀lẹ́gẹ̀ ó lórin tì sẹ́yìn ni tó bá lẹ́jẹ̀ tá a yé ń fẹ́. Tá a bá ní tí ó bá mọ̀ mí. Tó wá wà láyọ̀, ọmọ tó ń ṣeré láwọn. Tá a bá wá lẹ́gbẹ̀rún àwọn ará mi. Kò tó fún wọn, bá a lẹ́gbẹ̀ẹ́ wá ète. Kò tó yíyan, ewúrẹ́ ń wà lápáta wa. Bí ìgbé kò kú, àbùtán ń wà lápáta wa. Bí ìgò rọrùn bẹ́ẹ̀ ikú ó pa wá. Bí Dávidì lọ́jọ́ yẹn Ọlọ́run àṣẹ ó dúpẹ́. Ọlọ́run kì í ṣe fún wa ni. Bí kò ṣe forúkọ rẹ ni. Nítorí ìfẹ́ rẹ, nítorí àánú rẹ, nítorí òtítọ́ rẹ, nítorí agbára rẹ. Torí kí ni kèfèrí yá ṣe wípé níbo lọ́lọ́run wá wà o. Ọlọ́run àwa ó ń bẹ lókè ọ̀run. Ta bá lẹ́gbẹ̀rún àwọn ará mi. Kò tó fún wọn, bá lẹ́gbẹ̀ẹ́ wá ète. Kò tó yìí, ewúrẹ́ ń wà lápáta wa. Bí ìgbé kò, àgùntàn ń wà lápáta wa ni. Bí ìgò rọrùn bẹ́ẹ̀ ikú ó pa wá. Bí Dávidì lọ́jọ́ yẹn Ọlọ́run láti. Èmi ti ná Ọlọ́run lẹ́yìn o. Ẹ ò lè dá mi dúró. Èmi lẹni tọ́lọ́run mi gbèrò tó wá sọ pé kò ṣubú. Bí ó ṣe wá ṣubú ara mi yóò ṣojú Ọlọ́run lókè. Sọ fún wọn pé ṣé dẹ́bi mumu ni. Dẹ̀bi lẹ́nà o, ṣé dẹ̀bi mumu ni. Dẹ̀bi lẹ́nà o, Ọlọ́run gbé ọ sókè, ẹ̀yin wá ṣubú rẹ. Iná tí ò bá tó ná ní tọ́gbìn lè pa. Ẹ̀yin tẹ̀kọ́ ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rán. Òkè ẹ̀yin olóríire ọwọ́ yín dà. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé adára fẹ́mi tí yóò jọ ẹ lójú. Adára fún mi tí yóò jọ ẹ lójú. Wú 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 wú. Sorí orin yàtọ̀ sáriwo. Ìgbẹ́ kíkẹ́ ó lo bùrọ̀kò jọ tẹyẹkẹyẹ nígbó. Gbogbo ọyẹ ló mẹ́ẹ̀ nígbó, wọ́n gbé dé lórí ṣíríṣi. Sà
awo ko nbe nibe to nko ti e o tin ti nbe nibe to nko ti e o ezo kale iba ka nbe nibe to nko ti e o Don't call you. Get me. Let's all look below. Let's out. Oh, look below. But today, I can't be any check on it. Apani momu wa o fo bada ni momo dani Igira oni to lenu mi Akoko keu amada bi oguni Ibera ise awa dabi yo Baba wa mo se no ton awa dabi oba o mo no ba wa alayo si ga o o kiki ola alayo si ga ro mo la opo aye ti mama ye tun de o mo ya adura no ba wa oye mi ko oye olorun ni aso Imi si eni kokonko, imi si alagu opani. Si di ali, oba ti o fun to fe se wonyan kokon lo ba ti mo ni. Olorun mi o. Ma fi kadara mi wa wa laburu eniyan kokon atawon eni bi ti ba nko riri eni je. Mo wa nu kuri ani mo fe lo ke wuri ni won wo omo la ya ga ya ra la ho mo uti tu mi kara mi mo da amo inda no ha ti li aha li wa li badalu abuko la kan la ho Usada waja mo wu Ataya mu tu bi da ije mo jinu ni Taye ma fitan Ataya mu tu bi da ije mo jinu ni Otita ni pe aja jode Ologi ni jode Odenule ohun lo logini le se omo eko mo nkan ton pe lo logini ilu eko sala wa wa yi egbale mi wa ti mo tin jaye ilu egbale mi wa ohun ti mo tin gba dola ohun ti mo tin gba iro ti mo tin je pon omo mama adura igba ilola Ologini Olongo lo nje be cat Wo Odenu le lo logini le se Eso
ode tale ohun laja le se amo atile atoko atono ohun olohun oba lo fi kini hun so lori ode ode ti o pekun oni lati ile gbe lowo arada eku ti o ba wa jo yin loju epo logi ni ko dati e kari ologi ti bi o bo si ninu po alayo sin gaun eleyi godbeck don ba so pe excellency o yato si ona rebusomo ta ba so pe excellency o o yato si ona rebusogbo ikara toju gara loni honorable o le je honorable kanselo o le je honorable chairman amo ton ba so pe excellency o le je governor o le je president aye ti mo hun je aton da o aye is excellency alayo singa romola timba fe jaye ori mi ma ya tan kon sara good bag oni sugar ninu oro diabetes o si nibe oro jedi jedi o si nibe aton da o amuni se mejo jokunrin gboro gun bai ko ma le soju se dada problem ni o otito ni pe aja sode ologi ni to akoko kewu amanda abiyoguni ara mi ye jeje ku jeye mumu mumu o ohun to dara ni ko ma mu ni ko ma je nitori oni ko nitori ola ni igba ilo laridi wonu omo iya adura saye nfe o de ti gbọ lori okada o ti gbọ ninu marua o de ti gbọ ninu radio o ni repete lori phone ohun na re atoba tele to gori e o ti ta ni pe aja sode ologi ni to fi je pe orin awa somo ojo ti won ilu awa ojo ti won e ba gojo gojo fi emi gangan le ori fe lo fi se mi alayo si ka bo gerede ikorin mi ato si ti gbogbo won ipede mi ato si ti gbogbo won won so pe o sako okunrin to ba re wa sako to ba tun lowo lowo asako obirin to ba re wa na asako excellence ni o ni mo po lowo o ti go back o dara lara ni to se dara layo singa ni bi omo ke to ba re wa asako bo ba ni amita no npe je mo jaja excellence ni o ọmọkùnrin tó bá ń pawó tó lówó lápò tó bá ní kí ló ń ṣe léyìí kò tí ẹ fọ ìwé ṣe rí a ní ẹrù bẹẹ lápò mi máa kájúkú bẹẹ lápò mi o ego le èlò ló fẹ èlò gbogbo ìkọrin mi yàtọ̀ sí ti gbogbo wọn torí pé orin àwa ni o. Ojoko ojo mi emi gangan lemi oni fe lo mi alayo siga gbogbo tori oju re nikan ni mo hun o baba ni tori wa sa a fi ti sese
What you got on me? Be a bedroom ever. Baba, the dish to me. Go to little die. Jack, I want me. Only your bed. Don't even Baba move. No, Baba move. Baba move. Baba move. Baba move. Baba move. Baba move lo, Baba move ma folo ke belu oyibo. Itori orore, itori pe. Inu ogu oju alawa yo ma je. Ori giko la e ma mi mo ko so bi de biyo. Kanga ni recipe kon le ran mi lowo Olorun de bi ayo mi. Tori wi pe ewo mi ko ewo mi ko. Ewo mi ko ewo mi ko ire gogo ewo mi ko se wo ti eni ewo mi ko abe wo ti eni re ewo mi ko o ire gogo ewo mi ko igbiyanju e da o lo fa sababi re Avorin komo ledere Mi o ni korin ti o ni tumo lai lai Egbe na wa ke gba tupa wa o Emu gege ke wa ko leta orin Wo egbe yanju e da o lo fa sababi re O papi da so bi dire l'Olorun Won so pe wo o le ni lari o wa tori e tari bo nu Won so pe wo o le sorire o wa tori e o ronu Awon kan lo seda re o Olorun lo seda re o Olorun to seda oju so le salayi riran ni Olorun to seda eti so le salayi gboran Ma tori oro eniyan kan soso ko ma wa sunkun tabi ronu riyan Wo igbiyanju eda o lo fa sababi re Tori oto la yan mo oto sha ni kadara o amo igbiyanju eni lo npe ni deku ola igbiyanju mi lori le edumare je lenu ope Sallallahu alaihi wasallam Ohun lo fa lo kirun Lodo Olorun oba Maleka jubiri li lo wa mu ti won jo lo won lo lo no won lo won lo Ohun gogo ti won pade lona lokun anabi Adewalele Listen, o won kun anobi adewalele ola kun anobi le eye kun anobi le eja nu mi kun anobi le o afefe kun anobi le o orun kun anobi adewalele amo okunrin kan be ni bi to duro si ko kun anobi le rara rara
oko anobi mu omo wa gbogbe o wa lo baju birili oni gbe ta lara kunrin yen ti opon mi le bi gbogbo eyan se pon mi le to jubirili wa fun le si wi pe alubarika lo je oni alubarika o ohun ki lo be niyan kokon eni to fe la alubarika lo n wa alubarika lo to ba faya lati fu o tete ma faya ya se o to ba faya lati fu si tete ma faya ya se o mo ti romo ba to deru mo ti romo talaka to doba won bi ni sile olowo ku so ni do olowo won bi ni sile olola o ku so ni do olola laye amo igbiyanju e da o lo fa sababire tori pe oto la yanmo oto sa ni kadara o amo igbiyanju eni lo gbe ni depo wola igbiyanju mi lori le ijumare je lenu ope ode orin o ode orin sa lawalo elegbe mo ni ode orin sa Adode ori da wonja siru eja Adode ori da wonja siru eja Ebi o ba woda si mo ya lo gbe ori Aboda ebi o ba woda si mo ya lo gbe ori Eyi lo salayo si ga ido lori Eyi lo salayo si ga ido lori Olorun to so mi dori ma so mi diru la Olorun ijalaya Olorun won ji jo mi o gidi gan Ijalayo Olorun won ji jo mi o gidi gan won jo won jo won ijalayo number 1 won ji jo mi o gidi gan Ijalayo Olorun won ji jo mi o gidi gan won jo won jo won ijalayo number 1 won ji jo mi o Asoro ko tell you be shall at you corin Asoro ko tell at you corin lowo lo Iyen ni ko tu le ko fe dira o Oni lojo Saturday June 23rd 2018 Nigeria Ambiris lo pe mi debi Nitori go back excellency Emi lalayo singa omo mama adura o Mo wa dupe dupe lowo gbogbo alayo fans club Àwọn ti Lagos ṣàpà o ẹ̀kú àdúró ti mi ẹ̀ ṣeun. Táwa lo lórí ẹgbẹ́ Elijah ọmọ fada ìró. Yé tí màmá ò lẹ, yé tí nàkó. Mo kí ẹ kí ẹ dáadáa, àní kí ṣàyàwó àpẹ láyé. Dáre ọmọdé yẹ mí. Àwòdà mọ̀ ńlá AY West ẹ̀kú agbọ̀dìde rẹ̀ ṣeun òtítọ́ ni pé ajá ṣọdẹ olóògì ní ṣọdẹ torí onídìrí kan kán ló dirun fún dáadáa rìn o
baba mi loke ohun lo dirun fun dada o ba lo dirun fun dada baba mi loke lo dirun fun dada dirun dirun ko mo le dirun fun dada baba mi loke ohun lo dirun fun dada o odidi ni ko ba dirun fun dada baba mi loke lo dirun fun dada mo dupe olorun pe mi jo laare e oro la jesu o bo se to lara bi o baba mi loke lo dirun fun dada tori araye buru ba se ma jabo iye sa le ro won olorun ba se gba fun won lati baraye bi je ah ambe ni yan buru ju la yan lo e lo to bi pa de bu a tun ni a de ogun mo se ka ni ka po lo ye ni eko owe yoruba lo fi ye mi wipe darin dapo ibo hun lo ye ni bo se bebi alayo sigaro omola ma ni pe ka we ni barin lo dara o emi ki se kare ka po rara rara abi ka we ni barin lo dara o tori araye buru oloye awe bi ni seri awe ko ti mo hun so eje mi ni mo ni araye buru ko ba lo mo lo mo to gbe ba se ma jabo iye sa le ro won olorun ba se gba fun won lati baraye bi je mo wa ni akoda aye o a se da ni mo boji mi soke si o iwa to pe na wo ru mama bori ti wo baba re bomo biri ti wo iya re eso tale ni mo boji mi soke so lorun to ki se temi ni rere ara mi mama binu ti mo ba fe fura si eni ara ni pa ni mi o so re rerun rerun ki Judas lo ko mi logbon ore Jesu Kristo Oluwa wa ni tori pe bibi ile o ba pa ni tode o le pa ni ebi mi mama binu ti mo ba fe fura si eni alayo ebi eni pa ni ajumo bi o gbon taanu o ti Joseph lo ko mi logbon omo ileri Oluwa iyawo mi mama binu ti mo ba fe fura si e aya eni pa ni aya eni dehun se ni ti Delila lo ko mi logbon aya Samson alagbara oga mi mama binu ti mo ba fe fura si e ni oga eni pa ni oga eni dehun se ni ti David lo ko mi logbon oga uraya o o ti uraya sogun to le lori ba se ba ya eni omo mi mama binu ti mo ba fe fura si e tori omo eni pa ni omo eni dehun se ni ti Absalom lo ko mi logbon omo ti David yoba o lè bàbà bẹ́ẹ̀ láti pa torí kó fẹ́ gba ìjọba ni ta ló wá yẹ ká bínú tán ta ló yẹ ká sá fún
awon kan foju tore ni to ja won kan lo ta eniyo awon kan se bi ore ni to ja won kan lo ta eniyo ibi ba se ji bi gba o ba ri du ore mi alayo eniyan ta ba fi du won se bo hun lo fi ni on ni mo se so wi pe araye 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 buru araye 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 buru o ma ra mo lomo dogoke mo se ma jabo iye sa le ro won olorun ma se gba fun won lati baraye mi je iba sokunrin ni iba sobirin ni iba somo gegere iba jagbalagba lo fe pa na ogo mi olorun gogo won fun mi ni lodo won mo temi oburin lo fe pa na ogo mi olorun gogo won fun mi ni lodo won mo temi obirin lo fe pa na ogo mi olorun gogo won fun mi ni lodo won mo temi bo ebi oni goloko ma logo ti won ebi oni goloko ma logo ti won ebi oni goloko ma logo ti won tori pe aye mi le bi se bi o saye alaye asafa mi ma tin sun kono Woodbeck ambassador Fuji musician to lorun ponle omo yo ala fi ojo pa se gere omo ati ba mo ki e je mi ni ako la fo mo lorin alu la fo mo ni mu ka ma ri se lagalage o lorin ti seyin emi oni gologo ma logo emi oni gologo ma logo ti won bo bi je pe aye mi le bi se emi o saye alaye o se mo dupe bayo abula wali gogo nigeria bi re se mo dupe se bayi ni doju ago to n gba gbo ni ye seun ke ma jo ke ma yo
si mi o ma pada jo si mi o ma pada o se bi ori agaga fun agbe ori alugo aja fun alugo ori agbe e la leke omo olohun ledu ma re ni suma mi die die ni bi o seun bayo bayo awo wa ni gogo nigeria bi ri toju la wa li da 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 e ma ba mi toju bebe to a wo ti badan ni le ole ole o bebe to bo ki e ki e da mi ama ogun to yibo bi elegba mo li sabiti wa sebi ori ajaja fun agbe ori alugo aja fun alugo ori agbe e la leke omo olohun ledu ma re ni ori le ja fun la abuja ori le ku fun la agboja ori le ye fun la yeja ori lagbara bibi larogo ori eni sala babo ababo orisa sile o tori pe ori logbe ni ẹda logbe ogun lo lọ ọjọkan ipon ọjú ori ẹni mà ló lọjọ gbogbo ori ẹni sala abala o ori sala abaduro. Bàbá ìlà ní tẹ́ mílíọ̀n ẹ̀dá mi gbèsè ọlá fún mi torí ìwọ ni màá fi dé. Inú òbí bá mọ̀ ọ́n dé ilé kó fowó dáná. A ò wá níbínú orí káfí ìlà ní bá dì o. Orí ẹni ló bá níwáre. Orí ẹni ṣálábàbọ̀ ẹjẹ kábò oríṣà sílẹ o kábò orí ẹni nígbà tí ikú mi pa ní igi lóríṣà mi wò òwe yorùbá ló wípé oríṣà onílé kì máa ń gbé àjèjì eégún lè bàbá ẹni ṣègbóhùn ló pè ní. Ọ̀rẹ́ tó bá ti jí lówùúrọ̀ kùtùkùtù kò fọwọ́ rẹ̀ gbárí rẹ̀ mú. Sọ pé ìwọ ẹlẹ́dá mi yo ò bá sọ mí dọ́ọ̀lọ́ làpẹ́ mi lè fowó tún ẹ ṣe. Wípé tọ́bàtà fìlà ní tẹ́ mílíọ̀n ẹ̀dá mi gbèsè ọlá fún mi torí ìwọ ni màá fi dé. Ọba ta mọ́tò dọ́ndọ́ mílíọ̀n ẹ̀dá mi pèsè ọlá fún mi torí ìwọ ni màá fi gbé. Mo ní kó rí mi sí ni ó má padà mú bẹ̀bẹ̀. Ó rí mi sí ni ó má padà mú wí o. Ó yàtọ̀ bá níta ló ṣeré. Ẹ̀gbọ́n bí ọlá bá ní ṣé o. Ó ti yàgò máa yé eyín. Ó máa yé eyín. Ó máa yé eyín. Ó máa yé eyín. Pé ọba jọba lọ, ó máa yé eyín. Pé ọba jọba lọ, ẹ́sẹ́lẹ́sì ìṣẹ̀gbẹ́ ọ̀nàrẹ́bù. Ó máa yé eyín. Ọba jọba lọ, ó máa yé eyín. Gómìnà Láyọ̀sídà. Ó máa yé èyí pé ọba jọba lọ omi tí mò ń mu òun ní Goldberg ọtí tí mò ń mu òun ní Goldberg ẹ fọ tẹ sílẹ̀ o má para rẹ ọtí tí ò ní ṣúgà tó bá ara mu
bara re ohun ni ko ma mu ko break loruko re o ko ma ye yi emi la la yo si ga o e gba de mi wa o ko ti je dola lagalaga olori ipe mo mo ti mo se la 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 mo ba o ti mo se la ye mi Orewa, orewa, yeah. Orewa, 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 I did not be late. I lie your singer. One of our world, what do you all ever? Be a daddy, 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 be a daddy,
Gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀, gbogbo bí mo ṣe ń hùwà, ó.